Ayọ̀ọ́lá aya Afọlábí kórìíjẹ́ òpẹ́ láyé o, kórìíjẹ́ òpẹ́ láyé, kórìíjẹ́ ó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yíyẹ yíyẹ ní yẹyẹlé, rírọ̀ rírọ̀ ní ràdàbà lọ́rùn ó jàre. Káyé kó yẹ kalẹ̀, kígbà rọ̀ lọ́rùn sówó sọmọ àtà ètètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ńlẹ́ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ onílọ́rọ̀ ẹ̀rìnjùgbìn arìnjùgbìn rìn ọ̀dọ̀ amúkàrà mú ni, ọmọ olóko tòròjọ ìṣorí ọ̀pálẹ̀lẹ̀ ní lọ́rọ̀. Ńlẹ́ ọmọ oníyàn funfun lẹ́lẹ́ o, ọmọ wa ọmọ ẹkùn, ńlẹ́ ọmọ wa ọmọ ẹkùn, ńlẹ́ ọmọ wa ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ó wà ní bùrìbùrì kó o bá wọn jíjọ ẹ̀ sin ọmọ aráyé ò wà nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Àwọn ọmọ rẹ ní kó o pẹ́ láyé o, wọ́n ní kó o pẹ́ láyé kó o sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ayọ̀ọ́lá yá máa dúpẹ́ o, máa dúpẹ́ o, máa dúpẹ́ lọ́wọ́ àdánimọ̀gbà gbé ẹni, torí kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára rẹ, kì í ṣe títóbi rẹ la fi dá ọ sí o.